Ọlọ́run tó lágbára, Olúwa sọ̀kalẹ̀. Ọlọ́run bàbá ọmọ ẹ̀mí mímọ́, ẹ darapọ̀ mọ́ wa. Olúwa ẹ wá gbàkóso. Olúwa ẹ wá jọba. Olúwa ẹ fagbára yín hàn. Olúwa rìn láàrin wa. Gbogbo ohun tá a fẹ́ ṣe lónìí la fi lé ọ lọ́wọ́. Olúwa gbàkóso. Olúwa sọ̀kalẹ̀. Gbogbo ohun tó máa dúró gẹ́gẹ́ bí ìwọ ìdènà lónìí. Olúwa Ọlọ́run alààyè mú wọn kúrò. Mú wọn kúrò. Gbogbo ohun tó fẹ́ dí wa lọ́wọ́ tó fẹ́ dè wá lọ́rùn lónìí, a fi yín bú. A rán yín sínú ìdè ní orúkọ Jésù. Ẹ wọnú ìdè bẹ́ẹ̀. Agbára Ọlọ́run kó sọ̀kalẹ̀. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó máa ṣàn láàrin wa. Agbára ẹ̀mí mímọ́ Ọlọ́run kó jọba ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Láti dá ògo ọlá nítorí ẹ̀yin ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Olúwa, Olúwa, ìwọ ni ó yẹ láti gbà ògo ọlá. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè, àpáta ayérayé, Ọlọ́run alààyè, ìjìnlẹ̀ ìfẹ́, ọba tó ti wà káyé ó tó wà, ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun pupa. Olúwa, mo dúpẹ́ torí pé mo wà láàrin àwọn alààyè. Mo wà láyé, mo tún wá wà láàyè ara mi. Mo dúpẹ́ mi ò bọ́jọ́ ọlọ́jọ́ lọ, ò jẹ́ ń gba kú ní kúkú. Ìṣẹ̀lẹ̀ búburú ò jẹ́ ó wọlé mi. Ayé ò bọ́ bàtà ìbànújẹ́ àti ẹkún sẹ́nu ọ̀nà mi. Ìbá má ṣe pé ẹ̀yin lẹ ti wà ní tèmi, báwo ni ìbá ṣe ṣe? Mo gbé orúkọ yín ga torí pé mo rí àánú gbà. Ta ni ìbá máa yìn yín bí ò ṣe mi? Ọlọ́run tó ti wà káyé ó tó wà. Ògo ni fún orúkọ Ọlọ́run alààyè. Ògo ni fún orúkọ Ọlọ́run alààyè. Ògo ni fún orúkọ Ọlọ́run alààyè. Ayérayé ẹ ṣé torí mo rí àánú gbà. Mo dúpẹ́ àánú, mo dúpẹ́ òní, mo dúpẹ́ lórí gbogbo ìrìn àjò ayé mi. Ògo ni fún orúkọ rẹ. Ní orúkọ Jésù Kristi Olúwa wa ni a gbàdúrà. Our Bible study today, Olúwa, agbára wo ló jókòó lórí ìran mi? Agbára wo ló dá ìran mi dúró? Agbára wo ló lòun ò ní jẹ́ kí ìran mi ó ṣẹ? Agbára wo, kí là ń pè ní ìran? Ìran òyìnbó ẹ̀ tún vision, your vision. Ìran mi, my good dream, àlá mi. Àwọn ìran rere tí a ti sọ. Àwọn ìran rere tí àwọn wòlíì ti sọ. Àwọn ìran rere tí àwọn wòlíì ti sọ. Tí àwọn ìṣíwájú ti sọ. Àwọn ìran tí a kọ mọ́ àyànmọ́ ènìyàn. I believe in victory. So àwọn ìran tí a ti kọ mọ́ ènìyàn. Àwọn iṣẹ́ tí Olúwa ti rán ẹ wá sáyé láti wá jẹ́. Àwọn iṣẹ́ tí Olúwa gbé lé ọ lọ́wọ́ wá láti wá ṣe. Àwọn ibi gíga tí Olúwa ní ètò fún ẹ. Àwọn ibi gíga tí Olúwa ní ètò fún ìwọ àti èmi láti dé. So àwọn ibi gíga yẹn là ń sọ. Àwọn ìran yẹn, agbára wo ló dá dúró? Mọ̀ pé tí mọ́tò bá ń lọ sí tó ń lọ, nígbà tó débì kan tó rí igi ńlá kan tó jẹ́ pé kò lè kọjá, tí kò bá sí ìrànlọ́wọ́ tó ga àbí oore ọ̀fẹ́ Ọlọ́run tó ga, ẹ rí wípé irú èèyàn bẹ́ẹ̀ yẹn ó possible kó tiẹ̀ má lè kọjá lọ́jọ́ yẹn, kó tiẹ̀ má lè kọjá tí ò bá jẹ́ pé a wá gbé igi yẹn kúrò. Nígbà mìíràn a ní láti gbé igi kúrò lórí igi. Bẹ́ẹ̀ ni. So àwọn ìrìn àjò wọ̀nyẹn, ọwọ́ Ọlọ́run ní láti pààrọ̀ ọwọ́ láàárọ̀. So ìran mi, agbára wo ni ò jẹ́ kí ìran mi ó ṣẹ? Agbára wo ló takú lórí ìran mi tí ò jẹ́ ó ṣẹ? So a rí wípé ní ìgbà mìíràn. My vision. What are the powers that are stopping my vision? So a rí pé ní ìgbà mìíràn. Sometimes. A nílò láti lo ipá láti débi ìmúṣẹ ayé wa. We have to be forceful to get to our place of promise, our promised land.
nígbà mìíràn ẹ rí i pé láìsí ìṣubú ẹlòmíràn ńgbà mìíràn tá a bá wọnú bíbélì a rí i pé láìsí ìṣubú ẹnìkan ó possible kẹ́nìkan má lè dìde ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́run fúnra ẹ̀ gan ti bìwó fúnra ẹ̀. In the Bible, some people have to fall for someone to rise. So tá a bá wọnú bíbélì tá a bá wo inú ìwé Ẹ́sítérì orí kìíní tá a bá bẹ̀rẹ̀ kíka ẹ̀ títí dé ta parí orí kìíní yẹn tá a tún bọ́ sórí kejì. So mo rí àwọn iṣẹ́ agbára kan tí Ọlọ́run ṣe ń bẹ̀ yẹn because tẹ bá wò dáadáa ẹ rí i pé a gbé ara ẹnìkan sílẹ̀ ká tó gbé ẹnìkan dìde. In the book of Esther, somebody had to fall for somebody to rise. So tá bá wọnú ìwé Ẹ́sítérì chapter 1 ká bẹ̀rẹ̀ kíka ẹ̀ láti ẹsẹ̀ kìíní rí ọwọ́ agbára tí Olúwa fi ṣiṣẹ́ ń bẹ̀. Now it came to pass in the day of Ahasuerus. This is the Ahasuerus which reigned from India, even up unto Ethiopia, over 127 provinces. 2. That in those days, when the king Ahasuerus sat on the throne of the kingdom, which was in Shushan, the palace. In that 3rd year of his reign, he made a feast unto all his princes and his servants, the power of Persian and Median, the nobles and the prince of the province, being before him. 4. When he shed the riches of the glorious kingdom and the honor of his excellent majesty many days, even 180 days. 5. And when these days were expired, the king made a feast unto all the people that were present in Shushan, the palace, both unto great and small, 7 days in the court of the garden of the king's palace. 6. Ní ayé àtijọ́ ọba kan wà, ọba tá ń sọ yìí ọba tó ní ọlá ni, ó ní owó, ó ní ohun gbogbo, kò sí ohun tó kù fún tí ò ní. Ẹ rí i pé níbi tá ń kà yẹn ó wá di ọjọ́ kan Bíbélì sọ inú ẹ̀ dùn wọ́n wá gbé àsè ńlá kan kalẹ̀ oríṣiríṣi àwọn nǹkan ńláńlá àwọn nǹkan mèremère àwọn ohun ẹ̀ṣọ́ fàdákà that is number 6 àwọn fàdákà àwọn ńláńlá olóríṣiríṣi ní oríṣiríṣi ọ̀nà mọ́mì ẹ lè ka verse 6 yẹn mà ẹ ka verse 6 yẹn. Where we were white, green, and blue hangings, fastened with cord of fine linen, and purple to silver rings, and pillar of marbles. The bed were of gold and silver, upon a pavement of red and blue and white and blue and black and marble. 7. Yes. And they gave them drink in vessel of gold, the vessel being diverse one from another, and the royal wine in abundance, according to the state of the kings. 8. And the drinking was according to the law. None did compel, for so the king had appointed to all the offices of his house, that they should do according to every man's pleasure. 9. Also Vashti the queen made a feast for the women in the royal house, which belonged to the king Ahasuerus. 10. On the 7th day, when the heart of the king was merry with wine, he commanded Mehuman, Bethsar, and Abona, Bigatha, and Abiga, Zatha, and Asa, and the 7 chamberlains that served in the presence of Ahasuerus the king. 11. To bring Vashti the queen before the king with the crown royal, to show the people and the prince her beauty. For she was fair to look on. But the queen Vashti refused to come as the king's man by his chamberlain. Therefore the king very wroth, and his
anger burned in him. 13. Okay, Shema. So now, Bíbélì sọ nípa ìyàwó ọba, inú ọba dùn nítorí pé ẹni tó rẹwà lárábìnrin yẹn, ó wá ní kó gbé wá, kó jáde wá, kó wá jó fún un, kó wá síwájú gbogbo ènìyàn. Ṣùgbọ́n Bíbélì sọ wípé àyàbá kọ̀, ó kọ̀, kò sí bí wọn ṣe ṣe, ó ní láyé wá ẹ̀ tó fi kọ̀. Every reason tó fi kọ̀ ń sìn, ẹ tẹ̀síwájú mà, ẹ tẹ̀síwájú. 13. Then the king said to the wise men, which knew the times, for so was the king's manner towards all that knew law and judgment. 14. And the next unto him was Kashana, Shesha, Admata, Tashan, Mer, Masana, and Mikmukan, the 7 princes of Persia and the Medians. 15. What shall we do unto Queen Vashti according to law, because she has not performed the commandment of the king Ahasuerus by the chamberlain? 16. And Memucan answered before the king and the princes, Vashti the queen had not done wrong to the king only, but also to all the princes and to all the people that are in all the provinces of the king Ahasuerus. 17. For this deed of the queen shall come abroad unto all women, so that they shall despise their husbands in their eyes. When it shall be reported, the king Ahasuerus commanded Vashti the queen to be brought in before him, but she came not. 18. Likewise shall the ladies of Persia and Median say this day unto all the king's princes, which have heard of this deed of the queen, so shall that arise too much contempt and wrath. 19. If it please the king, let there go a royal commandment from him, and let it among the laws of Persia and the Median, that it be not altered, that Vashti come no more before the king Ahasuerus. And let the king give our royal estate unto another that is better than her. 20. And when the king's decree which he shall make shall be published throughout all his empire, for it is great, all the wives give to their husband honor, both to great and small. 21. And they say, and the saying pleased the king and the princes, and the king did according to the word of Memucan. For he sent letter unto all the king's provinces, into every province according to the writing thereof, and to every people after their language, that every man should bear rule in his own house. Amen. Thank you, Lord. Ẹ rí pé ibi tí a kà yìí, ìyàwó ọba, odidi ọba, ẹ wo tẹ́ bá ka verse 6 yẹn títí dé orí 7, ẹ rí pé gbogbo àwọn ènìyàn ńlá ló ti pèsè síbẹ̀, lówó iyebíye. Ẹ rí pé nísìnyí gold àtijọ́ ẹni tó bá wà lọ́wọ́ ẹ̀ mọ̀, gold original àtijọ́ yẹn, ẹni tó bá rí ẹyọ kan péré tó bá gbé jáde mà, oh my God, ẹni tó bá gbé jáde lásán, tó bá rí ẹmọye tó máa bá ń bẹ̀, kì í ṣe owó kékeré. So ẹ wá wo ohun tí ọba inú ẹ̀ dùn, ó tó gbogbo ẹ̀ jọ. So tẹ bá wo láìfọ arábìnrin yẹn dáadáa, tẹ wò ó, bíbẹ́ kò fọhùn, ó dákẹ́, kò sọ̀rọ̀, agbára kan tẹ̀ mọ́lẹ̀, agbára kan alẹ́nu mọ́ nítorí ohun tí Olúwa fẹ́ ṣe. Ó máa gbàdúrà láàárọ̀ yìí, ó máa gbàdúrà, àwọn àdúrà tó máa ń dúró ṣẹ ni. Bẹ́ẹ̀ ni, àwọn agbára tó ti dá ìran mi dúró,
àwọn agbára tó ṣe tán láti fi mí ṣẹlẹ́yà, àwọn agbára tó ṣe tán láti fi mí ṣẹ̀sín, àwọn agbára kan tí ẹ wà wọ́n ní tẹ́nìyàn ò bá kú wọn ò ní gbà. Ìmí Olúwa máa fúnra ara Olúwa ló máa fà á lulẹ̀. Ìgbà tọ́lọ́run fẹ́ gbé Dáfídì ló pa Gòláyátì, ó bínú pa ni. That is stronghold. Àwọn tá à ń pè ní strong man, àwọn tó máa ń dúró at the edge of breakthrough. Ó ti dúró sí at the edge of breakthrough ọpẹ́lọpẹ́ agbára Ọlọ́run, òun ló lẹ̀ lóko. Ẹ wo ọba Sọ́ọ̀lù nígbà tí Dáfídì fẹ́ dìde náà, Ọlọ́run rẹ̀ Sọ́ọ̀lù sílẹ̀. Ó mà ṣe mú ìjìnlẹ̀ ní Ọlọ́run mà. Ọlọ́run máa ń mú ọmọ tálákà ènìyàn lásán. So nígbà mìíràn tí Ọlọ́run bá fẹ́ ìgbédìde, nígbà tó fẹ́ gbé Goodluck sípò president, ó rí i pé Yar'Adua máa dá dúró nítorí àsìkò ẹ̀ ti tó. Ó fààyè sílẹ̀ fún kó lọ, ó jẹ́ kó kúrò bẹ́ẹ̀. So ó jẹ́ kó kúrò bẹ́ẹ̀. So ó jẹ́ kó kúrò bẹ́ẹ̀. So àwọn ènìyàn wọ̀nyẹn, àwọn ènìyàn ńlá, àwọn ènìyàn ńlá, àwọn ènìyàn ńlá. Ẹ bá wò wọ́n, kí ènìyàn tó dépò ọlá, áìdà kí Ọlọ́run fa àwọn ìjọba kan kó fà wọ́n lulẹ̀. Nísìnyí ẹ rí i pé ìjọba kan ní láti kúrò lórílẹ̀‐èdè yìí, òun lógún ṣe pọ̀ bẹ́ẹ̀ yẹn. Ìjọba yẹn ó ní láti kúrò because àsìkò ti tó fún láti kúrò. Bóyá kò tiẹ̀ yẹ kó wà bẹ́ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ó máa ń gbọ́ ẹkún àwọn ènìyàn ńgbà mìíràn láti fàjọba kan lulẹ̀. Àwọn ìkóríta kan wà tó yẹ kó wà tó dá mi lójú, especially àwọn tó wà lórí platform. Àwọn ìkóríta kan wà tó yẹ kó wà nísìnyí. Ọlọ́run ń dédé gbé program kalẹ̀. Bẹ́ẹ̀ ni, program tí mo ń ṣe láàárọ̀ yìí, Olúwa ló fún mi ní ìran yẹn pé kí n sọ̀rọ̀ lórí ìran, pé àwọn kan wà tó yẹ kó ká ti ṣíwú lọ sínú ipò ìgbéga, kí ló dé tó dá wọn dúró gangan. So a fẹ́ wo agbára Ọlọ́run láàárọ̀ yìí bí ó ṣe ń ṣiṣẹ́ ìgbédìde. So that is ibi tí Olúwa ti máa ń gbé àwọn ènìyàn dìde. Ohun tó ní láti ṣẹlẹ̀ kí ìgbédìde tó dé, òun là ń sọ yìí o. Yes, ma. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ Esther chapter 2 verse 1 from verse 1. After these things, when the wrath of the king Ahasuerus was appeased, what shall have done, and what was decreed against her? 2. Then said the king's servants that minister unto him, let there be fair young virgins sought for the king, and let the king appoint officers in all provinces of his kingdom, that they may gather together all the fair young virgins unto Shushan the palace, to the house of the women, chamberlain, keepers of the women, and let there be things for purification to be given them. 4. And let the maidens which please the king be queens instead of Vashti. And the queens pleased the king, and it did so. Now in Shushan, the palace, there was a certain Jew whose name was Mordecai. Okay, now in Shushan, the palace, there was a certain Jew whose name was Mordecai, the son of Jah, the son of Shema, the son of Kish, and a Benjamin. 6. Who had been carried away from Jerusalem with the captivity which had been carried away with Jeconiah, the king of Babylon, had carried away. 7. He brought up Hadassah, that is Esther, his uncle's daughter, for she had neither father nor mother, and the maid was fair and beautiful, whom Mordecai, when her father and mother were dead, took for his own daughter. 8.
So it came to pass, his decree was done. And when many maidens were gathered together unto Shushan, the palace, to the custody of Agar, that Esther was brought also unto the king's house. To the custody of Agar, keeper of the women, 9, the medium pleased him, and she obtained kindness of him. And he speedily gave her things for purification, Hmm. and 7 mediums were met to be given her out of the king's house. Mo fẹ́ mú nǹkan kan jáde ńbẹ̀ yẹn. Bíbélì sọ wípé ọkùnrin kan wà. Ọkùnrin yẹn a mọ̀ sí Mọ́dékáì. Ó wà lára àwọn ẹrú tí a kó látọwọ́ Nebukadnesari. Tó bá ń gbọ́ ìtàn Nebukadnesari, ìyẹn wà nínú ìwé Daniel. Tó bá fẹ́ mọ ìtàn ẹ̀, tó bá lọ sí Daniel ló máa rí bẹ̀. So ọkùnrin yìí, ọba lòun náà ń gbà yẹn, ó kó àwọn ènìyàn ní ìgbèkùn. Ó wá kó Mọ́dékáì yìí. Mọ́dékáì tí à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, òun ló tọ́jú Ẹ́sítérì ayaba. Ẹ rí i pé Ẹ́sítérì yẹn kò ní, Bíbélì sọ pé kò ní ìyá, kò ní bàbá. So Mọ́dékáì yìí nìkan ló wá kù nínú ìran wọn. Òun ló wá gbé tira. Ẹ má gbàgbọ́ pé ìran Ẹ́sítérì yìí, òun ni Jésù Kristi Olúwa wa ti jáde. Ìran Mọ́dékáì, ibẹ̀ ló Jésù Kristi Olúwa wa tó gbà wá sáyé. Ìran wọn ni ìran Dáfídì, ìran Jésè, gbogbo yẹn. So a kó wọn ní ìgbèkùn wá sí ìlú yẹn ni. Ọba, ìlú tí ọba Áwésì ọba yẹn, ìlú tó wà. So Mọ́dékáì yìí ló wá ń tọ́jú. Ohun tí mo fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé àwọn àmì kan máa ń wà fún ìgbéga. Kò sẹ́ni tí Ọlọ́run dá tí ò fi àmì ìgbéga sí lára. Àwọn nǹkan kan wà tí Olúwa ti fún ọ gẹ́gẹ́ bí ohun tó máa fi ṣe àtẹ̀gùn dìde láti dé ipò ọlá. So tí àmì yẹn bá dẹ̀ ti wà, tí àṣírí yẹn wà bẹ́ẹ̀ yẹn, so ọ̀pọ̀lọpọ̀ ogun ló máa ń dojúkọ irú wọn. Ẹ bá rẹ́ lòmíràn bá ẹ wo látòkè délẹ̀, wá ẹni yìí ó máa beautiful. Ọlọ́run mọ̀ọ́mọ̀ dá bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ẹ lọ wádìí ẹ̀. Tó bá jẹ́ obìnrin bóyá kò lọ́kọ, àwọn ní kò lọ́kọ. Nígbà mìíràn ó lè jẹ́ àwọn ní kò tí ì bímọ ni. You see? So oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ báyìí, ẹ wo bó ṣe dáa tó. Wọ́n kó lẹ́rú ni, ọmọ ẹrú lásán ni. Even gan tó bá mọ̀ pé ẹrú ni from the beginning, I know ó lè má lọ bẹ̀. So irú ẹni tí Ẹ́sítérì jẹ́, ìran ọ̀tọ̀ ni. Ìran àwọn ọmọ Ísírẹ́lì ni, ìran ọ̀tọ̀ pọ́nbélé ni Ẹ́sítérì. Kò ń ṣe ará ìlú yẹn, kò ń ṣe ọmọ wọn rárá, ẹni tó yàtọ̀ ni. So ó gbé lọ́dọ̀ Mọ́dékáì torí bàbá àti ìyá ẹ̀ ti kú. Wọn ò sọ reason tó ń ṣe kú, but a mọ̀ pé bàbá àti ìyá kò ní anybody. Mọ́dékáì yẹn nìkan ló kù fún. Ẹ jẹ́ ká máa wo ìtàn yẹn lọ mà. Ẹ ká sẹ́wọ̀n. And he brought up Hadassah, Esther, his uncle's daughter, for she had neither father nor mother, and the maid was fair and beautiful, whom Mordecai, when her mother were dead, for his only daughter. 8. So when the king's commandments were gathered together unto Shushan the palace, the custody of Agar, that Esther was brought also unto the king's house, to the custody of Agar, keeper of the women. 9. The medium pleased him, and she obtained kindness of him, and he speedily gave her things for purification, with such a thing as belonged to her, and several mediums which were met to be given her out of the king's house, and he prepared her and a medium unto the best place of the house of the women. 10. Esther had not shown her people nor her kindred. Ṣé ẹ rí ìtàn yìí?
ẹlòmíràn ò kì í kò ká láti bẹ̀rẹ̀, ó kàn máa lọ sí Mọ́dékáì, Ámánì. Ìtì Ámánì yẹn gan kéré pátápátá sí ìtàn yẹn. Ìtàn Ẹ́sítérì ayaba yìí ó jẹ́ ìtàn kan tó máa ń touch mi tí n bá kà á. Nígbà mìíràn ó lè pẹ́ tí mo lọbẹ̀ bọ́, tí n bá ti lọbẹ̀ tí mo kà á, mo máa ń rí i pé kò sí ẹni tí Ọlọ́run gbàgbé mà, àsìkò ló yàtọ̀. Ọlọ́run máa ń rẹ àwọn ènìyàn kan sílẹ̀, bẹ́ẹ̀ ni. So tí Olúwa bá wò ó lẹ́rù, tó gbé lẹ́rù, tó kìlọ̀ fún, ẹ rí pé ayaba yẹn odidi ayaba, ṣé ẹ rò pé ojú lásán ni? Àsìkò tó fún Ẹ́sítérì láti dìde, àsìkò tó fún ìran yẹn láti kúrò nínú oko. Mo fẹ́ kó múra dáadáa, ṣètò ọkàn ẹ dáadáa. Arábìnrin tá ń sọ yìí, Ẹ́sítérì yìí, wọ́n wá kó, ẹ wò ó, ẹ máa wò ó, kì í ṣe ọba ò tí ì rí o. Àwọn tó ń tọ́jú àwọn wúńdíá, in fact, oh my God, ṣé ẹ rí ayé àtijọ́ ń gbà mìíràn, tá a bá wo ìran wọn, ó máa ń wù yàn gbà míì. Ẹ wo processing kó tiẹ̀ tó torí ọba, tẹ bá ń kà á lọ ẹ rí, kó tó lè kọ́ bá gan tó lè rí, wọ́n kọ́kọ́ tún ṣe. Ẹni tó máa ń yàn fún àwọn ọba, ó máa ń gbé obìnrin fún, tó máa wò pé ẹni yìí rẹ̀, ó ti mọ ohun tó bá fẹ́ ipò yẹn, àwọn tó ń tọ́jú wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni, oníkálukú ti níṣẹ́ ní ààfin. Immediately tó rí Ẹ́sítérì, Bíbélì sọ wípé normally tẹ́ bá kà á ní verse 7 yẹn, Bíbélì sọ pé ó rẹwà, ó jẹ́ ọmọbìnrin tó fine, tó lẹ́wà gan. So Mọ́dékáì tọ́jú ẹ̀, òun ló ń tọ́jú ẹ̀. Ẹ tún wo iṣẹ́ tí Mọ́dékáì ṣe, ẹ rí pé èrè wà nínú gbogbo nǹkan tá a bá ń ṣe. Ó jèrè ẹ̀ o, ó jèrè ìtọ́jú tó tọ́jú ọmọ yẹn, you know. So tí kankan bá wà ní ìkáwọ́ ẹ̀ láti ṣe, èrè ẹ̀ ń bọ̀ lọ́jọ́ iwájú, because Ọlọ́run ní láti san èrè. Kò sí ohun tí ènìyàn ṣe tí ò ní èrè, you know. According to the Bible, Bíbélì sọ wípé nígbà tí ó rí Ẹ́sítérì, ó wù ú torí pé ó rẹwà lọ́mọ obìnrin. Ẹwà yẹn ni sign ìgbédìde ẹ̀, òun ní àmì. Ẹlòmíràn Ọlọ́run, oríṣiríṣi nǹkan lọ́lọ́run lè fún ẹ láti gbé ẹ dìde. Ẹlòmíràn ó lè jẹ́ nípa education, ẹlòmíràn lè má kàwé, ẹlòmíràn lè jẹ́ ẹ̀bùn, ẹlòmíràn lè jẹ́ orin lásán ló ń kọ, ẹlòmíràn lè jẹ́ kí lorúkọ ẹ̀, ẹlòmíràn lè jẹ́ ẹlòmíràn lè jẹ́ pé ó kàn ń anything ló lè jẹ́ tí Ọlọ́run fi máa ń gbé ènìyàn dìde. Kété tó bá ti rí connection yẹn, just a connection, ẹnìkan péré lọ́lọ́run máa ń lò láti jùnà sínú ògo. O lè wá máa bá millions of people pàdé, but ẹnìkan ló máa lò fún ẹ. Ẹnìkan nígbà mìíràn kò ní ìdíyàn 100, ó lè jẹ́ ẹnìkan péré. Ó ti gòkè nìyẹn. Tólúwa bá dẹ̀ ti gbé ẹ dé òkè, kò tún sí ẹni tó lè gbé ẹ padà. God only needs one person to be able to connect us to the next level. Just one link. Ẹ jẹ́ ká wo verse 10 yẹn. So Esther had not shown her people, nor her kindred, for Mordecai had charged her that she should not show it. Ẹ máa tẹ̀síwájú. And Mordecai walked every day before the court of the women's house to know how Esther did and what should become of her. Now, when every maid's turn was come to go to the king, Ahasuerus, after that she had been 12 months, according to the manners of women. Amen. So were days of their purification accomplished. Amen. Ẹ rí i pé ṣé ẹ rí máà ní Mordecai yìí? I so much love him. He's a very good man. In fact, I don't know. Mi ò mọ qualification tí mo lè fún. He's a very good man. Ẹ rí i pé Bíbélì sọ wípé ojoojúmọ́ ó máa lọ ń wo ọmọ yẹn. Ẹ wo ibi tó tọ́jú ẹ̀ dé.
ojoojúmọ́ á wo bó ṣe ń wọlé, kí la fi sí ìkáwọ́ ẹ, ó wà lára ẹ, báwo ló ṣe ń ṣe, báwo lè tò ẹ, báwo ló ṣe ń tò ó, ṣé o kàn wò pé tó bá lè bàjẹ́, ṣé o wà nínú ẹni tó wò pé wẹ́ tó bá lè dáa kó dáa, tó bá lè ṣé o wà selfish, so no. Ẹni tó bá fẹ́ dìde kò ń rìnrìn bẹ́ẹ̀ yẹn, ẹni tó bá fẹ́ dìde kúrò ńlẹ̀ kó máa rí ara ẹ̀ sílẹ̀, ó máa wà ní ipò tó jẹ́ wípé ó fẹ́ àbójútó ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, ipò tí Olúwa fi Mọ́dékáì sí láti tọ́jú ọmọbìnrin yẹn, so now ẹ̀ka verse 12 yẹn mà. Now, when every maid's turn was come to go into King Ahasuerus, after that she had been 12 months, according to the manners of women, for so were the days of their purification accomplished, to wit, 6 months with oil of myrrh, process Then thus came every maiden unto the king, whatsoever she desired was given her to go with her out of the house of the women unto the king's house. 14. In the evening she went, and on the morrow she returned into the second house to the custody of Shashgan, the king's chamberlain, which kept the concubine. She came in unto the king no more, except the king delighted in her, and that she were called by name. 15. Now, when the turn of Esther, the daughter of Abihail, the uncle of Mordecai, who had taken her for his daughter, was come to go in to the king, she required nothing but what Agan, the king's chamberlain, the keeper of the women, appointed. And Esther obtained favor in the sight of all them that looked upon her. 16. So Esther was taken unto King Ahasuerus in his house royal in the 10th month, with the month Tibet, in the 7th year of his reign. And the king loved Esther above all the women. Ẹ pàtẹ́wọ́ fún Jésù náà, ẹ pàtẹ́wọ́ fún Jésù. Ẹ jẹ́ ká gbé Ọlọ́run ga ńbẹ̀ yẹn, ẹ jẹ́ ká yìn, ẹ jẹ́ ká yìn, ẹ jẹ́ ká yìn. Oh my God, oh my God, oh my God. God is wonderful God. Yes. Ẹ ṣe iṣẹ́ tí Olúwa ṣe. From the beginning of the processing, ó bẹ̀ sí wu gbogbo wọn. Ó bẹ̀ sí wu gbogbo wọn. Ó bẹ̀ sí wu gbogbo wọn. Immediately tí ọba rí, ẹ wo odidi ọdún kan lé ọdún kan àbọ̀, more than 1.5 years, kó tó lè rí ọba fún àwọn ètò tí kò sí ẹnìkan tí Bíbélì sọ pé ó takò. Ọkùnrin Mẹ́dékáì yìí, abiyamọ tòótọ́ yìí, òun gan ló yẹ kó bí ọmọ yẹn. Wo Ọlọ́run jẹ́, oh my God, bóyá tí bàbá àti ìyá ẹ̀ gan bá wà láàyè, bóyá kò ní dé irú ipò tó délé ní. Ṣe mọ̀ pé náà ọba ọkùnrin yẹn máa lọ ń wò ó. Mo fẹ́ tó bá dé lọ ka bẹ̀ yẹn dáadáa, tó bá ka dáadáa wàá understand ẹ̀. Ó dùn gan, ìtàn tó dùn dáadáa ni. Ẹ mọ̀, so now ọba rí i pé nígbà tí ọba fojú ẹ̀ méjèèjì kan, Bíbélì sọ wípé Ọlọ́run jẹ́ ń wo olóore mi. Iṣẹ́ agbára tí Ọlọ́run ṣe ń bẹ̀. Ìyẹn túmọ̀ sí pé no matter tó o bá máa là kọjá, Ọlọ́run ò gbàgbé ẹ̀. Gbàgbé anybody. No. God is not a man. He's God. And he will continue to be God from generation to generation, from everlasting to everlasting. God is God. Yes. Ó ṣàwárí ẹ̀, ó pa mọ́, ó pa ọmọ yẹn mọ́. Immediately tí ọba rí, ó fi ojú ẹ̀ kàn lẹ́yìn oyè ọdún, ó tiẹ̀ ti tàbá kà ó tiẹ̀ fẹ́ pé ọdún méjì, so ẹ rí wípé immediately tó rí, inú ẹ̀ dùn. Tàbá wo Mọ́dékáì tọ́jú ọmọ yẹn, ó
tọ́jú ẹ̀. Ọlọ́run wá wò pé àwọn ìran Ísírẹ́lì yìí ìyà pọ̀, if not tí ò bá jẹ́ Ẹ́sítérì ipò ẹrú yẹn ni wọ́n bá kú sí, wọ́n bá máa jẹ́ kankan, wọ́n bá máa tiẹ̀ mọ̀ wọ́n bá kàn máa lò wọ́n bí ẹrú títí láéláé ni. Mọ́dékáì wá sọ fún Ẹ́sítérì, ó ní wò ó bó ṣe ń lọ yẹn, má jẹ́ kí wọ́n mọ̀, má jẹ́ kí wọ́n mọ̀ pé ibi tó ti wá, má sọ fámìlì ẹ̀, don't just talk till kò fi àwọn ìran ẹ̀ hàn. Ó jẹ́ ọmọ tó gbẹ̀kọ́. Oh my God, oh Lord. You see, so ẹ wo iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Ó wu olórí ẹ̀, ó wù ú. Tí ò bá wu ọba, ó tàn. Ẹ mọ̀ pé tí ò bá ti wu ọba, ó parí. Tí ò bá ti wu ẹlòmíràn, ohun tí ọ̀tá ṣe débi pé wọ́n lè da nǹkan léèyàn mìíràn lórí. Olórí ẹ̀ gan ò tiẹ̀ lè dúró débi tó ti ń wù. Wọ́n á ti bà tiẹ̀ jẹ́ kó tó dọ̀dọ̀ olórí ẹ̀. Ẹlòmíràn ẹ̀mí mìíràn ni wọ́n máa gbé sínú ẹ̀. Kò lè ever wu olórí ẹ̀, you know. So, but Ẹ́sítérì ayaba, Ọlọ́run jẹ́ kó wu olórí ẹ̀.